ti gbọ wa ti pẹ amọ tuntun leleyi se wa la wa da pẹlu ẹfẹ orin atalu jo to ki popo si be gan se wa ri jefe yi ti a tun ju si ohun lo se fu ọmọ nla jina o je wa ri ko le mọ ẹni olowo rin ẹyin rẹ silẹ ko le mọ ẹni olowo se te dẹrẹ ko wa mọ ẹni olowo ko wa ma ri bayi ki gbogbo. Dolowo ni temi, dolowo ni temi, kile ba won gbe aja o. Ra ra ra, kile ba won gbe koyi o. So fa dolowo ni tire, dolowo ni tire, dolowo ni tire, o ya dakunrin erin. Lásán, ó jẹ́ mẹ́fẹ̀ẹ́ tó dùn, kó má bàa jó owó níná kó ṣọ̀rọ̀.
kari o boju tomo re ra o kere oko ni e se toju fun o agbara so da laduro omo to ye ko de ma fi sire ko ma fi tafala mo won aka ki ni lo je ki reju gbogbo ataro mo tin won won aka ki mo tun ba tun di bi awa ro le ni ayin o ki tun wa se kini ki tun wa wa o sibi to lo lele keta sibi to re tin ba ti faya re wole ni sin o le moju ile da la fe gbe nla die iyabo dan le ki lo de ton fi adie ton fi aya re wole bo gerere o gerere o gerere ki lo de ko ma sa lo mo se fa aya re wole yo sa lo ba mi se mo ko de le keta te mu wale idinu ti mo fi fa aya le wole ma si so wole ba se ni won sa lo mi si fe kele yi sa lo ndi re no to fi fa aya re wole beni se gbogbo nkan to ba ti je nkan losin ba le mo fa aya won wole gerere o gerere ti won fi ma moju ile be ba ti fa aya won wole be mu won wole loni oloni be ba ti fa aya won le ke so won le ba ijo keta yo wa le ko sibi ti o lo gbogbo nkan to ba ti je nkan losin be ni ba mi to ba je pe mo lu to bi gidi gba e mu ke fa aya re wole didi ma lu pe eyan ase gbeyin o da ko gburu won gbe won gbe mi o mo pe ti nkan se ma ri nu ko lo kan sa lo wa ti tu fi wa le ti ti won san ko to fi aya re bo jane se o ka ti ri be ona pa mo ni ba ti eje ami o je lo to ile bi to n wi ati se gba ni o pe ta gbara ra pe ti so ba won me yo e ma ma rin ni ka ti di igbo na ka ki o e ju nu bi o ko ra ba won o gbo o se o ka re o se o ase mo do ko e se gan ayere ane yo so re yin eyin a ma ri ra le yin ose good bye o sori si won fi oju eyin dan mo dupo fe mo kan loni ori yin lan gbalun boye bosin yin ni o si te re ka kiun e mo pe mi baba yin loni oya bo ti bi oya e do ba lewon ona bo ni kin koko gba na yin mo si an dan dan e mo pe mi baba yin iya gona gbo wa soke
ti pa ti pa leyin moju ile eh eh ya wule ya awi eyan omo mi awi mewa ara mewa ara mewa ara oni mewa ni meri moto gogo wa lati mese latoro yi o ora re re o eh gogo re re ko ba ya ko de si pe edunun mi lai wa seko lai wa ara oni mo wa kan ko di wa la o oda ma decide lo kara mi ma decide me ye pe ni titi be ma ku wo kada te ye ya ma wo kada te ye ya te mi ko kada. Tọ́lù la wa tẹ̀lé mi ṣe mọ̀ ni. Tí wíwèrè lọ́pọ̀ ni kò ná ayẹ̀bẹ̀ rú ni kù. Kàtà ojú mi kan lè ní mi ọkọ̀ lórí ara. Ìjẹ̀jà náà lọ̀rọ̀ bí wàhálà ni wọ́n lọ̀rọ̀. Òkè ọgbẹ́ ni mẹ́lọ yìí lónìí òkè ọgbẹ́. Bàbá 350 ló wọ́n kò ní kọ́bọ̀. 350. Péré péré. Agbẹ́ mi jáde. Dada lẹ́kọ̀ọ́ àjèjì ọlọ́run.
mo ti ro pe omo buruku lore ṣugbọn sori gba ke aabo ka ya de gan ni mo wa mo pe omo daada ori Eko olori buruku je ka mo olorire won ule aye won ni ya se daada ni be me na machine me na nko ba je machine me na ri laye bi me na ri ori ju gbogbo re lo jeje loro le aye a se jeje se obo awo lori buruku aburo wele mo ro wi oji sapo ni wallahi evidence mi ye pa lai lai iye evidence mi iyo iye si ko 150 naira 150 re ni abi be si ko 250 be si ko odi 350 sori ko ma se pe ojo mode ni ma ti no ni nkan sugbon yo da mi ki mi a lo jeje baba ro ba ijo a aye agbo ni e te te go ni baba ko e ni a ma ku wa were mi fun ni si lete kete e da do mo aye lo lo a o ti sori ko la do ni lo wa ye sori re ko la je ni e a ni baba ko ni lo o ko ku mi ni mu a ta ni lo do o mo je o o ko la ni ni o ko ni lo be a ja ko ni be a ko ni lo awo ni aba pari olohun ma se te na ri dada ori olohun sanu mi ehun gogbe mi mi me lo si oke ogbe bi 350 lowo mi se o ye yin ba ko wa re ori a pari ngba mi ni a ro pe ye lopolo ke lopolo e lore 150 re ni ṣugbọn wa je bi leyin oro lagboro lo te ti ko baba o di 250 bẹẹsi kọ odi 350 sori ká máa jẹ pé bọyá àyàn ọ̀nìyàn kan dá sí màmá ti jọ ọ lójú. gáràjì wa mo ti gbé bàbá yìí ọ tí ó yẹ wọn làwọn lọ sí òkú ọgbẹ wọn a gbọmọ pé tìrì ti lówó yín o bàbá wọn ní mi ní problem kò tẹ̀lé kan jókòó mo gbé ọdẹ bẹ́ẹ̀ sè bàbá mo gbé ọdún ọkọ ọgbẹ yìí nẹ́ẹ̀sì bàbá lọ kó wá mi tìlé mi lọ tí owó ni ẹwà. èdè ni òye bàbá bàbá ó ní àpò káàbọ̀ àti pọ́n mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ò ní owó yín. bẹ́ẹ̀ni nítorí pé nìyẹn. bàbá parí tí orí àsìkò kì mo rí ọkọ̀ fẹ́ dájọ́ mo rò pé ọmọ rẹ ni wọ́n di apasúná lọ́jọ́ òkú mọ́rẹ́ o. káàbọ̀ àti pọ́n mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ẹ pé owó fún yín àti àkúrẹ́jì àwọn ẹ̀kọ́ dá lẹ́kùn. àwọn ọmọ ní bí yín o bàbá ìjọba akẹgbẹlẹ kò ṣe ẹyìn ara mi ọkùnrin tí ò lẹgbẹ láyé kò lè lówó kíá abo tó rẹgbẹ tí ò ṣe kò lè rówó gbà bí wọn bá fẹgbẹ ńlá lọrẹ tó wá sọ pé ò ṣe ìyá ló fi ń jẹra ẹ jẹ ká wẹgbẹ ńlá kan wọ ká wá kílọọbù gidi ṣe bípò bá ń bẹ níbẹ o kàsáré gbàmú akápò ló wù mí ò tí mo lè sáré dù ú bí n bá sàkápò mi ò lè ṣẹgbẹ́ kan. kàkà kì í ṣe pr má yá takú. kàkà kì í ṣe secretary má yá takú. kàkà kì í ṣe president má yá takú. bàbá mi ò ní jẹ ìyá mi ò ní gbà. bàbá mi ò ní jẹ ooo ìyá mi ò ní gbà ẹnìkan bá sọ pé n má ṣẹgbẹ kankan. bàbá mi ò ní jẹ ìyá mi ò ní gbà. my friend. bàbá mi ò ní jẹ ìyá mi ò ní gbà ẹnìkan bá sọ pé n má ṣẹgbẹ kankan. babatunde ló ń ṣeré o bọ́dà lágún ọgọ́ ló ń dẹ̀ mọ́. babatunde ló ń ṣeré o bọ́dà lágún.
Bashiri o. Ayé Olúwa. Ẹyin ọmọ ẹgbẹ́ Bashiri o. Ayé Olúwa. Ayé Olúwa. Ayé Olúwa. Ayé Olúwa. Ayé Olúwa. Bẹ́ẹ̀ bí ẹ ti ṣe bọ̀ pé òní ni ọjọ́ àjọ wa. Bẹ́ẹ̀ bí ẹ ṣe wá mọ ìwé òfin àkọsílẹ̀ ẹgbẹ́ wa. Ojútù kì í mú owó ẹgbẹ́ wa o. Bẹ́ẹ̀ni. Ẹ̀dọ̀ kì í dún owó ẹgbẹ́ wa o. Owó ẹgbẹ́ wo lọ sódò lọ wẹ̀ kómi gbé lọ o. Bẹ́ẹ̀ni. Ẹni àkọ́kọ́ tí wàá kọ́kọ́ owó nú ẹgbẹ́ òun ni ẹgbẹ́ Bashiri o. Ayé ayé wa. Ẹgbẹ́ Bashiri o. Ayé ayé wa. Orúkọ ọ̀gbẹ́ni náà ni Lábọ̀bọ̀. Ó tó. Ọ̀gbẹ́ni Lábọ̀bọ̀, ẹ̀yin ni ẹ máa kó àjọ lẹ́nu. Ẹ dẹ̀ máa bọ̀ pẹ̀lú owó ìkó yín. Ó sì ń dẹ̀. Èlé lówó ògùn. ₦400 péré ni. Àpò méjì òfóògùn kọ owó kékeré. Ẹ máa rọra sà. Ẹ máa wulẹ̀ sà. Ọ̀wọ́n. Ẹ ṣeun sà. Àdúpẹ́ sà. Nígbà mo ti á sanwó òkó, níbo ni mo ti lè bẹ̀rẹ̀? Ibi tẹ bá fẹ́lẹ̀ ti lè bẹ̀rẹ̀. Ibi tó bá rúgbọ́ ò ti bẹ̀rẹ̀. Ibi tí n bá fẹ́. Bẹ́ẹ̀ni. Ọ̀gbẹ́ni Lágbọ̀bọ̀, owó ìkó àti kó àjọ yín la ní kẹ san. Àní kẹ bẹ̀rẹ̀ sí ní gbá gbogbo ọmọ ẹgbẹ́ nìkú. Nítorí náà ẹ ṣe àrífín sí ẹgbẹ́, ẹ gbọ́dọ̀ san ₦1,000. Over my living body. Ọ̀gbẹ́ni Lágbọ̀bọ̀, ó ṣẹ̀ sí òfin ẹgbẹ́ yìí. Ó ti sanwó tán ₦1,000 sísan yìí. Lágbọ̀gọ̀ lòun fẹ́ yàgbẹ́ àsúnparọ́ ni, àsínú ilé ló wà tó ń jẹ àṣàrò. Mo bá sọ jí mo lọ lé ìgbẹ́, mo rí Lágbọ̀gọ̀. Kíákíá mo bá wọ yàrá, mo bá rí tó ń jẹun. Níbi tó ti fẹ́ gbérọ́, ọbẹ̀ ya tata sí lójú. Ó ta sí lójú. Níbi tó ti fẹ́ ṣẹ́gọ́, ọbẹ̀ ya tata sí lójú. Bápa mi sábọ̀ jẹ́mbẹ́, mo bá ń tàgì sí. Mo wá rí nílẹ̀ tó ń yí ká, ìlà orí ẹ̀ sì sọ̀rọ̀. Ẹkún ńlá ni Lágbọ̀gọ̀ fi dàlú. Sóyẹ gbogbo jẹ pamọ́ ni ọ̀gbọ́n ju àkóbá. Lágbọ̀gọ̀ sótọ́. Ọ̀gbọ́n ju àkóbá. Lágbọ̀gọ̀ sótọ́. Bàbá mi mo gbóúnjẹ. Lágbọ̀gọ̀ sótọ́. Kíni ti pàtàkì náà ló fi ṣe bẹ̀yẹn? Jọ̀wọ́ tẹ́l mi. Obìnrin làgbà. Àwa níyàwó. Obìnrin làgbà. Àwa níyàwó. Nǹkan tẹ̀mí rí
tí mo sọ pé ká gba ọkùnrin sínú ẹgbẹ́ yìí pé ìlú tí obìnrin bá wà tí ò bá sọkùnrin bẹ́ẹ̀ ìlú náà kì í dára. Ilé tí obìnrin bá sì wà tí ò sọkùnrin bẹ́ẹ̀ ilé náà kì í dùn. Ìdí nìyẹn ni pé ká gba ọkùnrin sínú ẹgbẹ́ wa kó lè tòrò. Mo lọ́rọ̀ o, mo lọ́rọ̀. Obìnrin làgbà. Àwa nìyá wọn. Obìnrin làgbà. Àwa nìyá wọn. Ẹ wo ìdí tí mo fi ní ká má gba ọkùnrin sínú ẹgbẹ́ wa ni. Nítorí àwọn ọkùnrin ó ní ìjẹkújẹ ni wọn. Tí wọ́n bá tan oge wọnú yàrá ìfẹ́ tán, tí wọ́n bá jẹ ẹṣu tán, wọ́n á ti oge náà síta, wọ́n á ní ìjẹwùrú ayé ni. Ìdí nìyí tí mo fi ní pé ká má gba ọkùnrin sínú ẹgbẹ́ wa. Oríṣiríṣi. Akibab kí ni wọ́n ń pe wọ̀? Jókòó, kì í ṣerú ọkùnrin tiẹ̀ là ń sọ. Jókòó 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 jókòó. Ó mọ̀ pé tiwáyé o ti kù sọ́hùn. Kì í ṣerú tiẹ̀. Obìnrin làgbà. Àwa nìyá wọn. Obìnrin làgbà. Àwa nìyá wọn. Ta lẹni tó ní ìdí pàtàkì tí wọ́n fi fẹ́ kí a gba ọkùnrin sínú ẹgbẹ́ obìnrin làgbà kí ó yọjú? Obìnrin làgbà. Àwa nìyá wọn. Obìnrin làgbà. Àwa nìyá wọn. Kini. Useless but some shaking by force. Obìnrin làgbà. Àwa nìyá wọn. Tọ́ bá sọ wípé ṣé oníwo ló máa kọyàn pa? Ṣé ebi ti gbé a ni? Ṣé èmi ò ní ti pàtàkì báyìí? Ẹ wo mi! Ṣé èmi ò ní ti pàtàkì báyìí? Obìnrin làgbà. Àwa nìyá wọn. Kí ni gbogbo ló fẹ́ ìdí? Ó dà báyìí. À ń sọ pé ta ló fẹ́ kí a gba ọkùnrin sínú ẹgbẹ́ yìí? Ẹ̀yin onídìjàtìjàti onídìrèdèrèdè ìdí tí ẹ̀tẹ̀ẹ̀tẹ̀ ẹ̀rọ sí pọ̀ láàárọ̀ yìí ẹ dìde ẹ sọ̀sọ̀kúsọ lẹ́nu ẹwọ ẹjọ ẹ mẹ̀ṣọ́nu. Ta ló fẹ́ ká gba ọkùnrin sínú ẹgbẹ́ yìí kí ó sọ bọ́ sí mo bèrè nìyẹn? Yeah.
me maka me maka me meji me meji me meyan menu kun emi ma kin mo mo tun ko ti e da fun baba lawo tin di foro orun ko mo ti e la ko so ntodun ki baba lawo ti e la to gbode lorun gbede gbede lori esin iwo gbo kan kemi gbeji awo eji wori fun nje o eji koko iwori ifa je ka yo ye ni o eji koko iwori ifa ni ka ki oni bere yi o ibale ko dupe lowo ori re ibale ko dupe lowo eleda re ifani ko dupe lowo ogun to se tin je ifani ko dupe lowo ogun to se ti oje ifani ko tun wa dupe lowo ogun ti o ti se ti tin je lowo lowo ifani ka wa bo ni bere ilere o nje ke mi se de no fu ayafu ti oje osun ti oje owo inu fu ayafu inu fu ayafu inu fu seri ifajana nibi inu fu seri inu fu emi o mo pe inu fu ni temi tori bo ba gba mi mo lori dodo bayi yo wo lo mi lo mi lo mi lo mi lo mi to ba jule to nigba to sa ko to to wa bo si inu gangan yo ma yi ko nigba te ba ro amala yin ma lo tolesi yin ma lo tolesi yin ma po yi tolesi la o le ra o lati bi dodo bayi ya ma lo bi ti lo yin ko lo mi bi ti lo bayi yo ma lo ba bi ti lo yin gan ade o lo mi si ayo lagbaju o tapa ni tapa tapa le si o abi bola abi yibo abi tapa le da o laamu ifajana mo ma to ba ti mo gun re o ti tan idi kan ga lati bere bo mo e ta fi e ti le o e ti le o mo ti gbọ lasa o ti to mi that's right e fi mi le pelu so ti mogun re e fi mi le pelu mo gbo ara dugo mo sa ah baba ye la pe ki dode a ta pa bu ta ma ba gbele mo ni a fe ya buruku ni ba wa da e ga to le lo bi eyan lo ni ba wa da ai a se gbogbo onu ti ro mi ti ro mi ti ma la mi a se ta pa ni mo so na ngba mo do re baba lawo ti won gbe faje le wa bayi a ba le ni won ni a inu fu aya fu won ni ta pa ni se mi ki lo re wo ki ogun ta pa ki lo lo ha ogun won pariwo e kaakiri se mo pe mo se mo pe mo so fun yin wi pe awon tapa ta ba gbele won o se ba gbele won ni ogun buruku lowo awon olosi won awon olosi tapa e ni lo olosi ni yin wo be ti se mi a yo ma ti ra wa e ba ra buruku bale ewo lode ki lode se ko ni ejo la roje jojumo aye we lawe lada mi ori la pare bo ni apa re o re bo apa re yo re bo apa yo re bo apa ni o le po apa ni o le po ya tu apa ni o le po ni o wa gba ki no ro rada na da to n ba awon ja ku ja ku ja mo ni ko ra ra tu fun mo ka mo ja aro o ni ta po emi mo so emi iwo an se emi odo si ya wo odo si ni wo odo si ni wo buso buso wa na buso ya tu ba emi o wo wa so buso ta mi ba wo o lo ja buso ba ti buso me le ro o lo ja ja o si ka ja la bi ki o ja ja ka Aye ro mane bade. Tapo lori ibu ibe. Sori nu ko ti maru mi, mba nile wo ni fun ti ba. O fori lori o fo maru. Wo bo da. Wo bi ya la ya. Inu ne mo wa lo si odo baba lawo ka pe ki won ba mi wo. Oro lo tin ro mi yo. Na ba mu ife olobiri kiti. Won ba ju fada iwe. Won ni ah! Inu fu ayabu. Inu fu ayabu. Won ni lo tin ro emi o. Won ni tapa ni o. Kẹ́mi ọ̀nà lè wó òkun tápá lò. Kẹ́mi ọ̀nà lè wó òkun tápá lò. Wá! Tápá! Ilé wa ló wà. Wọ́n bá tún pé bàjẹ́ lè wà. Wọ́n bẹ̀rẹ̀ lè máa júwe pé dúdú báyìí lórí. Pé ó dúdú, ó ti kéde kan. Inú ẹ̀ ní ọ̀gá ọ́. Sọ ìgbà bó ti tún sọ. Inú ti rú mi bá. Bàbá mi. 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 Wọ́n sọ pé inú tó ń rin pé tápà ni. Ṣé àmọ́ pé akọ̀jẹ̀jì ni? Bọ̀dá Julius.
mama. Baba ye lagbe se ayin jedi jedi ta pe ni apoje be ni ti jedi ba ti poju ta pa apoje ni awon se ti won ma